ọjọ́ gbogbo ní tó le, ọjọ́ kan ní tó lóhùn. Owó palamba ẹ̀ kò ṣègbìlẹ̀. Ẹgbọ́n gbogbo kẹ̀kẹ́ kó wọn jáde. Ẹgbọ́n gbogbo ibẹ̀ pátá. Gbogbo ibi báyìí ọlọ́pàá ti wà káàkiri. Èyí tó bá ti bá yín la gidi kẹ́ fọ́ ẹsẹ̀ pẹ̀lú wọn. O yẹ kó wọ sí mọ́tò. Ẹ pè fún ìrànlọ́wọ́ kíákíá. Àfọ́ etí ẹ̀. Over, Officer Sandy. Ọ̀gá ẹ̀dá.